bọ́lọ́run ọba ọ̀run tí máa sọ̀rọ̀ nígbàanì ó tún bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ lónìí. Arákùnrin òótọ́ ni ohun tó bá wí fún ọ, ohun kan la gbọ́dọ̀ máa ṣe gbọ́ràn. Ṣàgbọ́ràn, èyí ni ìfẹ́ rẹ̀. Gbà tó bá ránṣẹ́ sí ọ, ohun kan ni kí o ṣe. Ṣàgbọ́ràn. Bí ó bá jẹ́ t'Olúwa, ó ní láti gbọ́ tirẹ̀, kò sọ́nà ìrere mìíràn mọ́. Máa ṣe ṣá àṣẹ rẹ̀ tí, máa sì ṣe lọ́rọ̀ rẹ̀. Gbà t'Olùgbàlà bá sọ̀rọ̀ ṣàgbọ́ràn, èyí ni ìfẹ́ rẹ̀. Gbà tó bá ránṣẹ́ sí ọ, ohun kan ni kí o ṣe. Ṣàgbọ́ràn. Bí o bá fẹ́ ní ìpín nílùú dáradára ni, lẹ́yìn ayé wa búburú yìí. Bí o kò tilẹ̀ mọ̀nà, Kristi yóò wí tẹ̀lé mi. Ìgbàgbọ́ yóò sì wí pé ṣàgbọ́ràn. Èyí ni ìfẹ́ rẹ̀. Gbà tó bá ránṣẹ́ sí ọ, ohun kan ni kí o ṣe. Ṣàgbọ́ràn. Ọlọ́run ògo ni fún orúkọ yín o. A yìn fún oore ọ̀fẹ́ tá ẹ fi fún wa lẹ́ẹ̀kan sí láti tún gbọ́ ohùn yín. Àdúrà wa ni Olúwa ní àkókò yìí pé ní gbígbọ́ ẹ ó fún wa gbọ́, ní òye ẹ ó fi òye yé wa, ní ṣíṣe Ọlọ́run ẹ ó ṣiṣẹ́ nínú wa láti ṣe ìfẹ́ yín fún ayé wa. Ẹ má jẹ́ a jẹ́ létí dídí o, ẹ má jẹ́ a jẹ́ létí kunkun o, ẹ má jẹ́ a jẹ́ aláìgbọràn mọ́. Ẹ ran ayé wa lọ́wọ́ ká lè tẹ̀lé ọ̀rọ̀ yín ní kíkún ní ọjọ́ ayé wa, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo kí wa káàbọ̀. Ibi kíkà wa, ìwé Genesis orí ìkọkàndínlógún, Genesis orí ìkọkàndínlógún láti ẹsẹ̀ 30 títí dé ìkejìdínlógójì. Lọ́ọ̀tì àti àwọn ọmọ rẹ̀ obìnrin méjèèjì sì kúrò ní Ṣúárì, wọ́n sì lọ ń gbé ní orí òkè ní inú àpáta, nítorí ó bẹ̀rù láti gbé ní ìlú Ṣúárì. Ní ọjọ́ kan, èyí ẹ̀gbọ́n sọ fún àbúrò rẹ̀ pé, bàbá wa ti dàgbà, kò sì sí ọkùnrin kankan ní agbègbè yìí tí ìbá bá wa lò pọ̀. Bí ìṣe gbogbo ayé, wá jẹ́ kí a mú bàbá wa mu ọtí yó, kí ó bá lè bá wa lò pọ̀, kí àwa kí ó lè bí ọmọ, kí ìran wa má bàa parẹ́. Ní òru ọjọ́ náà, wọ́n rọ bàbá wọn ní ọtí yó. Èyí ẹ̀gbọ́n sì wọlé tọ̀, ó sì bá a lò pọ̀. Bàbá wọn kò mọ ìgbà tí ó sùn tí òun àti ìgbà tí ó dìde. Ní ọjọ́ keje yìí ẹ̀gbọ́n wí fún àbúrò rẹ̀ pé, ní àná mo sùn ti bàbá mi, jẹ́ kí a tún wọlé tọ̀, kí a lè ní irú ọmọ láti ọ̀dọ̀ bàbá wa. Bẹ́ẹ̀ ni wọ́n tún fún bàbá wọn ní ọtí mu yó ní alẹ́ ọjọ́ náà. Èyí àbúrò náà sì wọlé tọ̀ ọ́ lọ, ó sì bá a lò pọ̀. Kò sì tún mọ ìgbà tí ó wọlé sùn ti òun tàbí ìgbà tí ó dìde. Àwọn ọmọbìnrin Lọ́ọ̀tì méjèèjì sì lóyún fún bàbá wọn. Èyí ẹ̀gbọ́n sì bí ọmọkùnrin, ó sì pe orúkọ rẹ̀ ní Móábù. Òun ni baba ńlá àwọn ará Móábù lónìí. Èyí àbúrò náà sì bí ọmọkùnrin, ó sì pe orúkọ rẹ̀ ní Bẹni-Ammi. Òun ni baba ńlá àwọn ará Ammoni
lónìí. A tún fẹ́ ka ibì kan, ìwé Ẹ́xódù àti ìwé Númérì, a fẹ́ ká fi kún ilé tá a ti kà yìí. Ìwé Ẹ́xódù orí kejìlá ẹsẹ̀ ìkejìdínlógójì, Ẹ́xódù orí kejìlá ẹsẹ̀ ìkejìdínlógójì. Ọ̀pọ̀ àwọn ènìyàn mìíràn ni ó bá wọn lọ, àti ọ̀pọ̀lọpọ̀ ẹran ọ̀sìn, agbo àgùntàn àti agbo màálù. Ìwé Númérì orí kọkànlá ẹsẹ̀ ìkíní títí dé ìkẹwàá. Àwọn ènìyàn náà ń ṣe àròyé nípa wàhálà wọn sí etí ìgbọ́ Olúwa. Ìbínú Olúwa sì ru sókè nígbà tí ó gbọ́ àròyé yìí. Nígbà náà ni iná jáde láti ọ̀dọ̀ Olúwa bọ́ sí àárín wọn, ó sì run àwọn tó wà ní òpin ibùdó. Nígbà náà ni àwọn ènìyàn náà kígbe sí Mósè. Mósè sì gbàdúrà sí Olúwa, iná náà sì kú. Wọ́n sì pe bẹ̀ ní Tàbérà torí pé iná láti ọ̀dọ̀ Olúwa jó láàrin wọn. Àwọn ọ̀pọ̀ ènìyàn aláìníláárí tó wà láàrin àwọn ọmọ Ísírẹ́lì pẹ̀lú ọkàn ìfẹ́kùfẹ́ wọn fi ìtara béèrè fún oúnjẹ mìíràn. Àwọn ọmọ Ísírẹ́lì náà bá sì bẹ̀rẹ̀ sí kùn wípé bíi pé kí a rí ẹran jẹ báyìí. Àwọn rántí ẹja tí a ń jẹ lọ́fẹ̀ẹ́ ní Íjíbítì, àpàlà, ẹ̀gúsí, ewébẹ̀, àlùbọ́sà àti àwọn ẹ̀fọ́ mìíràn. Ṣùgbọ́n báyìí gbogbo ara wa ti gbẹ, kò sí ohun mìíràn láti jẹ àfi mánà nìkan tí a rí yìí. Mánà náà dàbí èso kọríáńdérì, ìrísí rẹ̀ sì dàbí oje igi. Àwọn ènìyàn náà ń lọ káàkiri láti kó. Wọ́n ń lọ lórí ọlọ tàbí kí wọ́n gún un ní odó. Wọ́n lè sè é nínú ìkòkò tàbí kí wọ́n ó fi ṣe àkàrà. Adùn rẹ̀ yóò sì dàbí adùn ohun tí a fi òróró ṣe. Nígbà tí ìrì bá sẹ̀ sí ibùdó, lórí ni mánà máa ń bọ́ pẹ̀lú rẹ̀. Mósè sì gbọ́ tí àwọn ènìyàn náà sì ń kùn ní gbogbo ìdílé wọn, oníkálùkù ní ẹnu ọ̀nà àgọ́ tirẹ̀. Olúwa sì bínú gidigidi, inú Mósè sì bàjẹ́ pẹ̀lúpẹ̀lú. Mo kí wa káàbọ̀. Ibi tá a kà pọ̀, ṣùgbọ́n nǹkan kan náà ni òye tí Ọlọ́run fẹ́ fún wa nínú ibi tí a kà yìí. Ẹ jẹ́ ká wo àwọn ọmọ Lọ́ọ̀tì nígbà tí Ọlọ́run mú wọn jáde ní inú iná tí ó fi pa Sódómù àti Gòmórà run, tí ó mú wọn jáde nígbà tí wọ́n débòmíì. Wọ́n wá wò pé ó yẹ kán máa gbé láàrin àwọn èèyàn nílùú Ṣóórì, ìlú Ṣóárì. Wọ́n láwọn ò ní gbébẹ̀ yẹn. Lọ́ọ̀tì wò pé ẹ má jẹ́ gbébẹ̀, ó dà pé àwọn èèyàn lè burú. Ó lọ tẹ̀bùdú fúnra ẹ̀. Làwọn ọmọ ẹ̀ bá wò pé ó dà pé àwọn èèyàn ò sí láyé mọ́ o. Wọ́n sọ lọ́kàn, wọ́n sọ fún wọn, wọ́n ní bàbá wa ti dàgbà. Wọ́n ní èyí ẹ̀gbọ́n sọ fún àbúrò pé bàbá wa ti dàgbà. Kò sí ọkùnrin kankan ní agbègbè yìí tí bàbá wa lò pọ̀. Wọ́n ṣe rí i pé wọ́n sọ pé àwọn dàgbà. Wọ́n ní bàbá àwọn ti dàgbà. Pé kí la wá fẹ́ ṣe báyìí? Kò sí sọ́kùnrin kankan tó lè bá wa ṣe ń tà ń wò. Káwa náà ká dọ́lọ́mọ láyé. Bàbá wọn ló dàgbà, wọn sọ pé àwọn dàgbà. Ọ̀tẹ̀ mọ iye ọdún wọn, Bíbélì ò sọ iye ọdún wọn fún wa o, àbí kí n má ti kà débẹ̀. Ṣùgbọ́n ìbéèrè lọ́kàn mi ni pé àwọn èèyàn yìí tí a gbà kúrò nínú iná yìí, tí a mú sí ìlú tuntun yìí, ó dàbí ìṣípò padà ni mo rí sí. A yọ wọn kúrò nínú ewu iná, a ṣí wọn nípò padà sí ìlú mi. Ìbéèrè wa ni pé níbo ni èrò ìṣekúṣe yìí, níbo ló ti wọnú ọkàn wọn? Níbo ni wọ́n ti bẹ̀rẹ̀ èrò? Níbo ni wọ́n ti gbèrò? Ṣé Bíbélì ní bí èèyàn bá wà nínú Kristi ó di ẹ̀dá ọ̀tun. Ó ní ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí ohun gbogbo ti di tuntun. Ní ìwé Kólósè ó ní ká máa dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi Ọlọ́run bàbá wa nípasẹ̀ Jésù Kristi, ẹni tó ti ṣí wa nípò padà kúrò nínú ìjọba òkùnkùn sí ní ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Èrò yìí, àwọn tá a ti mú laná kọjá yìí, tí wọ́n ti rí ìparun àwọn yẹn, níbo ni èrò yìí tó ti bẹ̀rẹ̀? Wípé bàbá wa ni ẹja bá ọjọ́ kó bá wa sùn.
ẹ sì wòye bí àbá ní bòpò lọlé olóró, a rí wípé ibi tí wọ́n ń gbé tẹ́lẹ̀, ìṣe wọn lọ́hùn ni, ìwà wọn lọ́hùn ni, ihun tí wọ́n ń ṣe nílùú yẹn tọ́lọ́run fi pa ìlú náà run nìyẹn. Iṣẹ́ àti ìwà yìí, èrò yìí, ìgbé ayé yìí ni wọ́n ń gbé lọ́hùn. So ohun tí a rí ni pé wọ́n rí ìrírí iná, wọ́n rí ìrírí iná, wọ́n rí bí Ọlọ́run ṣe pa àwọn orílẹ̀-èdè míì run, bó ṣe pa Sódómù àti Gòmórà run. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ni wípé ìrírí ni wọ́n rí, ṣùgbọ́n wọn ò ní ìrírí. Wọ́n rí ìrírí, ṣùgbọ́n wọn ò ní. Wọ́n rí ìṣe Ọlọ́run, wọ́n rí, ṣùgbọ́n wọn ò ní ìrírí ìṣe Ọlọ́run. Nítorí ẹ̀ ló jẹ́ pé èrò wọn, ìwà wọn, ìgbé ayé wọn ò yàtọ̀. Bó tilẹ̀ jẹ́ pé a ṣí wọn ní ìlú padà, tá a ṣí wọn sí míì, ìgbé ayé èrò tí wọ́n ń gbé lọ́hùn, ìgbé ayé ọkàn wọn, ìgbé ayé inú èrò wọn, òun náà ni wọ́n ṣí padà, nítorí pé ìrírí ni wọ́n rí, wọn ò ní ìrírí. Wọ́n rí ìrírí, ṣùgbọ́n wọn ò ní ìrírí. Mo ń bọ̀ níbì kan. Ẹ rí i pé ní ìwé Ẹ́kísódù bíi tí a kà, nínú ìwé Ẹ́kísódù, nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì jáde, tí Ọlọ́run fi wàhálà tó fi bá àwọn ará Íjíbítì jà, nígbà táwọn ọmọ Ísírẹ́lì fẹ́ máa jáde, àwọn kan tẹ̀lé wọn. Òun ni Bíbélì sọ fún wa nínú ìwé Ẹ́kísódù orí ìkejìlá yẹn pé ọ̀pọ̀ àwọn èèyàn mìíràn tẹ̀lé wọn pé iṣẹ́ tó tó báyìí, ọwọ́ agbára tó tó báyìí, àfi ká tẹ̀lé àwọn èèyàn yìí, àfi ká bá wọn lọ. Ó ní ọ̀pọ̀ àwọn ènìyàn mìíràn ni ó bá wọn lọ, àti ọ̀pọ̀ ẹran ọ̀sìn, agbo àgùntàn àti agbo màálù. Àwọn èèyàn náà wọ́n rí iṣẹ́ Olúwa, wọ́n rí ọwọ́ agbára, wọ́n rí níbi tí òkun pupa ti yí tó òkun tó di pupa. Wọ́n rí bí ilẹ̀ ti ṣú kurukuru, wọ́n rí bí àwọn ẹranko ti kú, àwọn èèyàn ti kú, gbogbo nǹkan tí wọ́n rí iṣẹ́ ọwọ́ agbára Ọlọ́run. Nígbà táwọn ọmọ Ísírẹ́lì wá lọ, wọ́n ní ẹjọ́ ń tá a rí ó tó. Agbára kan ò ju ilé lọ, agbára tó lè borí agbára Fáráò. Agbára kékeré kọ́ ni, agbára ńlá lélẹ̀, ẹjẹ́ á máa tẹ̀lé lọ. Àwọn la pè ní ọ̀pọ̀ àwọn ènìyàn. Kò sí rọrùn fún àwọn Ísírẹ́lì láti lé wọn padà, nítorí pé nígbà tí wọ́n ń bọ̀, wọ́n kó ọ̀pọ̀ àwọn ẹran ọ̀sìn bọ̀, wọ́n kó ọrọ̀ wá, wọ́n kó àwọn nǹkan tó lè dẹ́rùbà ní àwọn nǹkan tá a rò pé a nílò nínú ìjọba tuntun, nínú ìlú tuntun, wọ́n kó wọn dání. Ẹ má gbàgbé pé ọ̀pọ̀ àwọn èèyàn tí a ń sọ yìí, wọ́n rí ni, ṣùgbọ́n wọn ò ní ìrírí. Ọlọ́run ṣe ìṣe rẹ̀ láàrin ọmọ Ísírẹ́lì ni, kò ṣe ìṣe rẹ̀ láàrin àwọn èèyàn yìí. Àwọn èèyàn kàn ń rí ni, àwọn èèyàn ń rí lọ́ọ̀kan ni, ṣùgbọ́n kì í ṣe pé wọ́n ní ìrírí. Àwọn ọmọ Ísírẹ́lì kété ni wọ́n ní ìrírí ẹ̀, àwọn rí ni. Wọ́n á wò pé ẹ wo, àti ká rí ìrírí àti ká ní ìrírí, ìkan náà ni, ẹjẹ́ á darapọ̀. Àwọn ọmọ Ísírẹ́lì ò sì lè kọ̀. Ìdí tí wọ́n sì fi lè kọ̀ ni pé bíbọ̀ tí wọ́n ń bọ̀, wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ẹran ọ̀sìn dání, àwọn mèremère, àwọn nǹkan tó dẹ́rù bàyàn. Àwọn èèyàn tó yẹn máa wò pé ibi tá à ń lọ yìí, a nílò àwọn nǹkan yìí o, a nílò wọn o. Nígbà tá a wá dé ìwé Númérì ni a wá rí àrísà àwọn irú àwọn èèyàn tí wọ́n jẹ́ yìí. Àrírò àwọn èèyàn tí wọ́n jẹ́ yìí. Ó ní àwọn ènìyàn, Bíbélì pè wọ́n ní àwọn ọ̀pọ̀ ènìyàn aláìníláárí. Àwọn lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ ń kùn. Ẹgbà o, ọ̀rọ̀ gbàgbọ́ ilé tá a rìn lọ láti ẹjọ́ ẹ̀, tá a rìn tó kàn jẹ́ pé oúnjẹ kan náà là ń jẹ, mánà náà là ń jẹ. Nígbà tá a wà ní Íjíbítì, bẹ́ẹ̀ bá ka ìwé Númérì, ohun tá a kà nìyẹn. Nínú ìwé Bíbélì mi, ó ní àwọn alásàwọ̀. Bíbélì lè pè ní àwọn aláìníláárí, àwọn tán tẹ̀lé wọn lọ́jọ́ kìíní àná.
wọ́n rí ìrírí ṣùgbọ́n wọn ò ní ìrírí. Wọ́n ní ọ̀pọ̀ ohun, wọ́n ní ohun ọrọ̀ ayé yìí. Kò sì rọrùn fún àwọn tí wọ́n ní ìrírí láti kọ àwọn tán rí ìrírí nítorí pé ohun tí wọ́n ń kó bọ̀, ohun tó lágbára ni, ohun tí ò ṣeé kọ̀ ni. Ohun tí ò ṣeé kọ̀ ni pé àwọn nǹkan tá a nílò fún ìrere náà nìyí o. Gbogbo ẹ̀ náà la máa papọ̀. Àtẹni tó ní ìrírí, àtẹni tó rí ìrírí. Ìkan náà ni méjèèjì. Kò síbi tá a lè tì sí. Ṣùgbọ́n níbi tí wàhálà ti bẹ̀rẹ̀ sí í dé ni wípé àwọn tí ò ní ìrírí nítorí pé wọn ò ní ìrírí kan, ọwọ́ agbára Ọlọ́run náà rí. Wọ́n rí tó jí òkú dìde, wọ́n rí tó mú arọ lára dá, wọ́n rí pé ó pèsè fún àwọn aláìní, wọ́n rí pé ó mú wọn la omi Jọ́dánì já, wọ́n rí pé ó finá jà. Ṣùgbọ́n ìrírí yẹn fúnra wọn wọn ò ní. Ṣé ẹ mọ̀ pé òun ni Jòhánù kọ nínú ìwé Jòhánù kìíní? Ó ní ẹ gbọ́, ẹ lè bá wa wí fún nǹkan. Ó ní a lè kọ̀ láti má sọ àti láti jẹ́rìí sí ohun tí a ti rí, tá a ti fọwọ́ kà àti ohun tí a ti gbọ́. A ti ní ìrírí nǹkan yìí, a lè kọ̀. Ó ní Pétérù sọ fún wọn pé ẹ gbọ́, ṣé ó tọ́ fún wa kí àwa kó gbọ́ràn sí lẹ́nu ju Ọlọ́run lọ? Torí tí ẹ ń sọ pé ká má ṣe, ohun tá a ti rí, tá a ti tọ́ wò ni. Ìrírí ni. Ṣùgbọ́n àwọn èèyàn yìí, àwọn èèyàn aláìníláárí, ó ní tó wà láàrin àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n wà láàrin wọn. Wọ́n ní wọ́n wà láàrin wọn. Wọ́n ṣe pẹ̀lú ọkàn ìfẹ́kúfẹ̀ẹ́ nítorí pé ọkàn yẹn ò tí ì ní ìbápàdé. Kò sí ìbápàdé nínú ọkàn yẹn. Ọkàn yìí ò tí ì kú. Ọkàn yìí ò tí ì ní ìmọ́lẹ̀. Ọkàn yìí rí ìmọ́lẹ̀ ni kò tí ì ní ìmọ́lẹ̀. Ọkàn yìí rí iṣẹ́ ìyanu ni iṣẹ́ ìyanu kan kò tí ì ṣẹlẹ̀. Ọkàn yìí ń gbọ́ ẹ̀rí ni kò tí ì lẹ́rìí. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí í kùn. Èwo la fẹ́ ṣe báyìí? Irú Ọlọ́run wo lélẹ̀? Tẹ rò pé bó ṣe máa dùn tó náà ni, tó bá jẹ́ Egypt la wà ní. Àwọn ọmọ Ísírẹ́lì kọ́ ló kọ́kọ́ kùn. Àwọn èèyàn tí wọ́n rí ìrírí ni ṣùgbọ́n tí wọ́n ní ìrírí. Kí ni mo ń sọ ará? Òun náà ló ṣẹlẹ̀ sí àwọn ọmọ Lọ́ọ̀tì nítorí pé wọ́n rí i ni, wọ́n ní. Mo sì rí lénìí wípé nínú ìjọ Ọlọ́run, lúrú ti dàpọ̀ mọ́ sápà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tán rí ìrírí ni wọ́n ti wọ àárín wa. Wọ́n sì wọ́ débi wípé wọ́n ti dá wàhálà sílẹ̀ sí wa láàrin. Ọ̀pọ̀lọpọ̀ ohun tá à ń rí tẹ́lẹ̀ la ti ń rí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ohun tá à gbọdọ̀ gbọ́ tẹ́lẹ̀ la ti ń gbọ́ báyìí ni àwọn tí wọ́n ẹlòmíì tán péra ní ìránṣẹ́ Ọlọ́run, ìyàwó ìránṣẹ́ Ọlọ́run, àbáwọn ọmọ Ọlọ́run, àbáwọn kan la ti ń gbọ́, la ti ń rí láàrin wa. Ká wọṣọ hòhò, fọmú sílẹ̀. Àìrí nígbà kan kì í ṣe láàrin ọmọ Ọlọ́run. Kì í ṣe láàrin ọmọ Ọlọ́run, kì í ṣe nínú ìpéjọpọ̀ ọmọ Ọlọ́run. Wọ́n ti kó dé o. A sì lè sọ̀rọ̀ mọ́. Gbogbo ohun tá ò rí láwọn ìgbà, ohun tí ò àwọn nǹkan tí kì í fi ayọ̀ ìgbàlà nígbà kan. Táwọn èèyàn bá jẹ́rìí, bó ti jẹ́ pé àwa kéré nígbà tí a bá ń gbẹ̀rí àwọn èèyàn, a máa gbọ́ ẹ̀rí pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa gbọ́ ọkàn mi. Mo dúpẹ́ nígbà tí a lọ sí ìlú báyìí, a wàásù báyìí. Lénìí, àwọn ẹ̀rí tá ń gbọ́ ni mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ra mọ́tò tuntun. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo kọ́lé tuntun. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo lọ ìlú òyìnbó. Gbogbo àwọn ọmọ mi náà, ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, méjì ti wà lọ́hùn, ẹyọ kan tó kù ó múra lọ́wọ́lọ́wọ́. Àwọn tán wá ní ìrírí àwọn máa wò pé kí làwọn fi ṣe Ọlọ́run táyé táwọn fi wá dà báyìí. Ẹjọ́ wọn kọ́. Àwọn tán rí ìrírí ti wà àárín wa. Ohun tí wọ́n sì kó wọlé kò dẹrùn. Bẹ́nikẹ́ni bá máa dàpọ̀ mọ́ òṣìṣẹ́ nígbà yẹn, àwa tá a kéré tá tẹ̀ ń tinú ẹ̀sìn míì bọ̀, bí a bá dàpọ̀ mọ́ òṣìṣẹ́, wọ́n á ní ká kọ́ lọ gbàwẹ̀ ká gbàdúrà ni. Lénìí, òṣìṣẹ́ gan tó ṣe é bá wí. Àwọn tó kọrin, àwọn tó lẹ́bùn lénìí, wọ́n kàn ń gbẹ́ láti ibì kan síbòmíì ni lè bẹ́nikẹ́ni wí mọ́ nítorí pé àwọn ènìyàn aláìníláárí wọ́n ti wọ àárín wa, wọ́n sì ti gbé ẹ̀bùn dé, wọ́n ti gbé owó dé, wọ́n ti gbé àwọn nǹkan tó jẹ́ pé òun nìjọ kù ló ń gbàdúrà fún Olúwa fún wa lówó, Olúwa fún wa lọ́kọ̀, Olúwa fún wa. Òun ni wọ́n gbé dé. Nígbà tán gbé dé kò ṣeé kọ̀, a lè bá wọn wí mọ́. Ẹ wá wo ibi tá a bá àjọ Ọlọ́run délé ni. Ẹni tí ò bá lówó kì í sọmọ Ọlọ́run mọ́. Ẹni tí ò bá róúnjẹ jẹ kì í sọmọ Ọlọ́run mọ́. Ẹni tí ò bá lọ́kọ̀ kì í sọmọ Ọlọ́run mọ́.
wọ́n á ní kó lọ máa gbàdúrà ní ẹ̀mí ìṣẹ́ tó ń dààmú ẹ̀. Kò sí ìrànlọ́wọ́ kan mọ́ fún ẹnikẹ́ni, òun kálukú bẹ̀rẹ̀ sí í kùn ni. Bí àwọn èèyàn bá ń gbàwẹ̀ tán bá ń gbàdúrà lénìí, kí la ń gbàwẹ̀ tá ń gbàdúrà lé lórí? Nígbà tí a bá ń gbàwẹ̀ gbàdúrà nígbà yẹn, tán bá ní ká lọ gbàwẹ̀ pé Olúwa jẹ́ ká ayé mi kó wúlò fún ẹ, jẹ́ ká lénìí bí a bá lọ ń gbàwẹ̀ tá bá lọ ń gbàdúrà, Olúwa pèsè, mọ́tò tèmi, ilé mi kọ́dún tó parí, ẹ̀mí mọ̀ pèsè, owó Olúwa pèsè, Olúwa pèsè, Olúwa pèsè. Àwọn aláìníláárí ti wọ àárín wa o. Wọ́n ń bọ̀ pẹ̀lú ìrírí wọn. Wọ́n rí ìrírí ni wọ́n ní ìrírí. Ìgbé ayé ìtàn ni wọ́n gbé wọ àárín wa, wọ́n sì ti wà lórí pẹpẹ. Àárí nǹkan ṣe sí mọ́. Wọ́n ti wọ àárín wa digbídigbí tí wọ́n ti ń dá ẹ̀kún sílẹ̀. Wọ́n ti ń dá wàhálà sí wa láàrin. Àti fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ mú ẹ̀kọ́ Jésù, àti sọ, àti pín díẹ̀díẹ̀ pé lóòótọ́ nígbà kan, nígbà tójú ò tí ì là, bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n ńsìn, ẹ mọ̀ wípé ayé tuntun la wà. Báyé bá sì ṣe rí náà láti máa ṣe, bí ìgbà bá ṣe wà náà ni. Àwa mú Bíbélì àfi ń lo ìgbà. Bí ìgbà bá ṣe rí là ń mú Bíbélì là ń wá eléyìí tó jọmọ́ tiẹ̀. Dádì mọ́mì, ẹ náà rántí pé bọ́n ṣe fi lé lọ́wọ́ kọ́ nìyí o. Àwọn ọ̀dọ́ wọ́n ti gba ìyìn rere lọ́wọ́ wa o. Wọ́n ti borí pẹpẹ lọ́wọ́ wa. Bí wọ́n bá wá ṣọ́ọ̀ṣì lọ́jọ́ ìsinmi bá àfi ká fàyè lẹ̀ tí wọ́n fi wo bọ́ọ̀lù. Báwọn akọrin ò bá kọrin, àfi ká wo bá ṣe fún wọn ní tíì àti búrẹ́dì tí wọ́n jẹ. Bó ní gìtá bá play gìtá, àfi kó rówó. Wọ́n ti dé, wọ́n ti wà rìn, wọ́n rí ní tọ́lọ́run ṣe ni wọ́n ní. Kò sí ìkọlà àyà. Kò sí ìkọlà àyà rárá. Ohunkóhun ò ṣe nǹkan kan, kò ṣe nǹkan kan. Ẹ̀yin náà ẹ̀rí bọ́n ṣe ń gbégbé ayé. Ara nínú Olúwa nígbà tí àwa náà gbàgbọ́. Kí ìsìn tó bẹ̀rẹ̀, kí wákàtí kan àti wà ń bí àwọn èèyàn ti ń gbàdúrà. Àti ń gbàdúrà wákàtí kan, àti ń gbàdúrà, àti ń bí Ọlọ́run Olúwa. Ibi táwọn èèyàn lè sáré lọ lénìí, tẹ́lẹ̀ ni wọ́n lè sáré lọ pé wọ́n ń kánjú páwọn pẹ́. Ibi ìdánwò àbí ibi tán fẹ́ ìrànlọ́wọ́ àwọn lẹ́nu wò kan lọ bí iṣẹ́ ni, kì í ṣe inú ìjọ mọ́. Nígbà táwọn dádì gan ti ń gba tán ti ní ká máa fowó ìdámẹ́wàá wọn ránṣẹ́ àtọ̀rẹ́ wọn bí wọ́n tẹ̀lé wá. Bí wọ́n lè wá kán máa fi ìdámẹ́wàá àtọ̀rẹ́ wọn ránṣẹ́. Ó sì ṣe pàtàkì lójú tiwa náà ju ìgbé ayé wọn lọ. Àwọn aláìníláárí ti wọlé. Àwọn ọmọ Lọ́ọ̀tì méjèèjì wọn ní ẹ wò ibi tá a ti kúrò. Bó tẹ̀ jẹ́ pé àwa náà ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ àjọ ń bá wọn sùn. Kò sáà ṣe ṣàǹfọ̀ọ́ra ọ̀rá lọ́mọ fọwọ́ gbà wá nídìí. A kàn máa ń sọ fún ọ pé ọmọ Lọ́ọ̀tì la wà o, àyíṣara yín o. Ṣùgbọ́n wọ́n sáà ń tẹ̀fẹ̀ rere lára wa náà. Òun la jáde ló jẹ́ bàbá nìkan ló kù. Ọ̀rọ̀ oníbàbá kínní ó ti mọ́ra, kò ṣeé fi sára kú mọ́ òun. Kò ṣeé fi sára kú mọ́ òun. Àbẹ́ẹ̀ mọ́ bá a tún ṣe bí a ṣe ń ṣègbéyàwó lénìí. Tó ṣeé ṣe ká lọ ní pé àfi dandan kí wọ́n ká ṣàyẹ̀wò bóyá wọ́n ti lóyún àbí wọ́n ti lóyún. Ṣá aláǹfààní láti sọ fún wọn pé ọkùnrin àtobìnrin ẹ gbọ́dọ̀ lọ lé ara yín kẹ́ tó fẹ́ra yín. Ṣé alẹ́nu bẹ́ẹ̀ mọ́? Nígbà tán ti fowó dí wa lẹ́nu. Wọn náà ń bọ̀ àwa ṣe, wọ́n ti gbé mọ́tò síwájú wa, wọ́n ti fi mílíọ̀nù 2, 3, wọ́n ti fi ránṣẹ́ pé ká máa fi bá ṣe Olúwa lọ. Kí ló tó kù tá fẹ́ sọ? Kí ló kù tá fẹ́ sọ? Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún wa o. Àwọn ọmọ yìí tí wọ́n wò pé bàbá àwọn ni ó bá wọn sùn, àwọn ò bímọ. Ẹ jọ kí látúnbọ̀tán wọn? Ọmọ tí wọ́n bí, kí láǹfààní ẹ̀? Kí láǹfààní? Ṣé ẹ rí ọmọ tí ìgbé ayé tá a mú yìí? Ọmọ tí ìgbé ayé tá a mú yìí, àwọn ọmọ Ámónì àti Móábù tí ó bí, wàhálà tí ó dá sílẹ̀, àwọn ìran tó ń bọ̀ á máa béèrè lọ́wọ́ wa pé ìgbàgbọ́ wo làwọn bàbá yìí fi sílẹ̀ fún wa. Ámónì àti Móábù táwọn ọmọ yóò bí, tí ìwà yóò bí, tí ìgbé ayé yóò bí, ọwọ́ wa ò ní ká. Ó kàn wá dùn mí pé a ó ti lọ nígbà tí wàhálà ó fi ṣẹlẹ̀. Ará nínú Olúwa, àfi ká dìde. Ọlọ́run ò yí ètò rẹ̀ padà, kò yí ìpinnu rẹ̀ padà. Àfi ká ṣe ètò bí àwọn tán ní ìrírí tí wọ́n ṣe yàtọ̀ fún àwọn tó rí ìrírí. Àfi ká bẹ Ọlọ́run nítorí pé gbogbo ń tá rí ní ìjọlé ohun tí a gbọ́dọ̀ rí
kẹ́hìn tá ò gbọ́dọ̀ rí, ẹ wo ìwọ̀kuwọ̀, ẹ wo ìsọkúsọ, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ lórí pẹpẹ, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìjọ, ẹ wo aṣọ táwọn ọ̀dọ́ ń wọ̀, mọ́mì gan rí ń tán wọ̀, ẹ̀rí tí wọ́n kó rin sọ́wọ́ látọwọ́ ọ̀tún ọwọ́ òsì tán mì ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bí ẹni lọ sí gbòòsà. Ọmọ tí kíní ó bí, Ámónì àti Móábù, wàhálà ni wọ́n dá sílẹ̀. Àfi ká bí Ọlọ́run pé Olúwa lórí tèmi, rárá, a ní bí Móábù àti Ámónì, rárá. Àwọn lẹ́yìn aláìníláárí wọn ò ní ní ìpín nínú ìjọ lágọ̀ọ́ àwọn ọmọ Ọlọ́run. Àfi Olúwa ràn mí lọ́wọ́ kí ayé tèmi látorí mi láti ẹbí mi kó gba ìyípadà. Ayé mi ò gbọdọ̀ dìdàkudà, ilé mi ò gbọdọ̀ dìdàkudà, àwọn ọmọ mi ò gbọdọ̀ dìdàkudà. Wọn gbọdọ̀ ní ìrírí, ẹnì kọ̀ọ̀kan gbọdọ̀ ní ìrírí ìwọ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni yóò rí Ọlọ́run wa. Ní orúkọ Jésù Olúwa ní a gbàdúrà. Àmín.